We don't want these people. We are not the same. We are not the same. We don't want them again. We want our nation. I'm ready for anything. Our people must sign the lumo. Not going back. Not follow Pura. Not going back. I know that First of all, my purpose is to come and stand side by side, shoulder to shoulder with somebody that I have immense respect for. He has shown the world, and most of all, he's shown the Yoruba people that we are not cowards. We're not people that can be pushed around. We're not people that can be killed, pillaged, and raped. And those that perpetrate these crimes feel at ease in our land. So I've come to express my appreciation and solidarity with somebody that I believe has done the right thing without violating any laws in this country, because that's very, very important. I don't believe he's done that. And I believe that it's right and proper for every Yoruba leader to show appreciation for the lives he has saved and for his pursuit of people that are committing crimes. So that's the first purpose. The second purpose is to also let him know. Let me tell you this, there's no contradiction there, because I know the governor as a peace-loving, decent gentleman who is very serious about security matters, and he's proved that. And contrary to what some have said, that he's not being proactive, I disagree with that. He has been proactive. He's in a difficult situation. He has worked extremely hard, and he's deeply concerned about what's going on in his state and what some people are trying to do. They are very close. A lot of people don't know this. They've known each other for many, many years, and I'm not the one. I'm not even qualified to be the one to tell you about what's going on between the two of them. But what I do know is this: that bridges have been built. There is an understanding. And they have no choice but to collaborate and to work together. And I'm sure they're delighted to do that. I can tell you that, Sunday is delighted to do that, because we've spoken. And he will do everything within the law. And that is what Makinde may be concerned about, the fear that there may be reaction and so on and so forth. And you can understand why. But it's for us that are leaders and that are elders that can come together and say, listen, let this bridge be built so we can do everything in the right way, in order to ensure that the state government is comfortable and to ensure the federal government is also comfortable with what's going on. There is no law that says you cannot defend yourselves against people that kill you and rape your women. And what the government needs to do, and I'm talking about the federal government now, is do something about those that are perpetrating these heinous crimes in our forests. If they did that, if only they could do that and do it better, there wouldn't be an issue here. And we wouldn't have to have people to stand up and say, listen, if they don't do it, we have to do it ourselves. And that's where people like Sunday come in. If they do their job, then people like Sunday would not have to do anything at all. But as long as they don't do their jobs, it raises issues. And I know that Makinde and the other governors of the Southwest will join hands together and have joined hands together to ensure that people are safer. It's the same destination, the same objectives that they all have. And this is not about targeting any ethnic community. It's not about targeting Hausas, it's not targeting Fulanis. No, that is not what he does. If that was it, I wouldn't be here. And he knows very well that I would never do that either. We believe there should be peace, unity, and progress, but there must be justice, there must be equity, and there must be the right to defend ourselves from people that seek to kill us and rape our women. The governor of Bauchi State, Bala Mohammed, good friend of mine, we were in a cell together. And apart from that, we're very close. We're both former ministers. He said a few days ago that Fulani herdsmen should be given the right to carry AK-47s. Now, I disagree with that, but that is his opinion. And like I told him, he's entitled to his opinion, and he can voice it. Now, if you go by that principle, then of course it makes absolute sense. If Fulani herdsmen are allowed to carry AK-47s to defend their cows and their lives, if they feel threatened, it's also logical that members of the local community, farmers, and each and every one of us should also have that right to defend ourselves against killer Fulani herdsmen or against those that seek to come and kill us and rape our women. So I am totally and completely behind that. I would like that very much. And why not? We're responsible, decent people. The Americans have that right. It's enshrined in their constitution.
perhaps if we had had that long ago, that we could carry arms, perhaps you won't have the kind of atrocities that are being committed throughout the country, indeed. And not just throughout the South, I must say. Even in the North itself, I must tell you, it is unbelievable what is going on there in terms of these killers killing members of the local population. So perhaps that's one way to solve the problem. But the best way is for the government itself to rise up and do something about it. That's what we're paying them for. That's what they're there to do. Let's hope they do it so we don't have to do it ourselves. So this is what I want in our land is a peace. That's it. We don't want Fulani killer man to come and kill our people. We want our people to free. You understand? So my uncle's already said everything. I don't have anything to say anymore. Thank you so much. What do you say? Your message to the people generally. My message to my people in the Yoruba land, not everywhere, only Yoruba. You understand? To try to defend yourself. If anybody come to your farm or to your home to come and kill you, try to defend yourself. So, which is what the minister said too. So it's a good message. You bad like you girl. You bad like you. But jaran kiare. O ta fai. Kò se te mi le sọ̀rọ̀ sí o. Tí ẹ go npe mo sọ̀rọ̀ mo dákẹ́. Kò se te mi le gbà lóhùn o. Mo mọ̀ pé kò sí kankan tẹ́ ṣe fún mi. Kò sí kan ẹ pariwo ẹ dákẹ́ ni. Lórí right orí òdodo bẹ́ẹ̀ bá pa mí kí òdodo sì máa lékè. You can kill the messenger but you can't kill message. This one you won't even kill the messenger. So kí la fẹ́ mọ̀ bẹ̀rù àwọn yẹn fún àwọn people yẹn ní láti bẹ̀rù anything. Fúlàní wọ́n ti yẹn àwọn Fúlàní gbogbo Nàìjíríà ta wà wọ́n ju 6 million àwọn náà rúlu wa. 3 million ni wọ́n pè wọ́n. 3 million. Àwọn náà rúlu wa àwọn náà ń pàṣẹ for what ẹ̀dẹ̀ ń pa wá. Okay now wọ́n láwọn ọmọ bíi tí Boko Haram wà wọ́n dẹ̀ ní kí ṣé wù kílẹ̀ pé yẹn Gumi kọ́ lọ bá wọn ṣe mítìn. Wọ́n dẹ̀ wọ kámú wọn kó èké lọ́wọ́ ẹ̀dẹ̀ rí wọn ó lè pa àwọn fámìlì yẹn pé àwọn ọ̀dẹ̀ wa kó wọn bí kẹ́kọ́ wa papọ̀. Táwọn bá mú double barrel lọ́wọ́ ṣe é nìkan lọ́pọ̀lọ́ arrest wa. It's crazy, man. Let me deliver the message to everybody here. Professor. No. Àwọn làwọn train mi. Àwọn èmi àtàwọn ti wà tipẹ́ bàbá mi ni wọ́n. Àjọ wà lọ́dọ̀ náà wọ́n àjọ wà lọ́dọ̀ náà bàbá mi ni wọ́n. And it's an important message. And Yorùbá ní gbòòrò ọlọ́wọ́ gbìjà wọn fámìlì ẹ̀mí náà. Wisdom. Ọlọ́pọ̀lọ́ Yorùbá ohun tá a nídìí ni a sọ pé kẹ́ sọ pé dẹ́dẹ́ ilé ara wa. Ẹ̀yin mọ sọ fún wọn pé wọ́n lọ ń gbìjà wọn fámìlì wọn lóko ni. Ṣé ká mọ wọn fámìlì kan pa ogun wọn tẹ́lẹ̀ ohun tá a ní kẹ́sẹ́ pé kẹ́sẹ́ wọn mọ support pé wọ́n ṣe jàmbá fún wa. Ẹ máa finish. Ẹ̀yin ọ̀bẹ ṣe ẹ̀ ń sọ̀rọ̀ with action. Mo dẹ̀ ń rí inú ọkàn mi pẹ̀lú Ọlọ́run tó ní mi pé ẹ support mi tán. Ẹ fear anything. Tí n bá ṣe mistake ẹ tún sọ pé mistake tí mo ṣe yẹ pé kò lè mọ̀ wáyé ẹ tún ẹni àti correct ẹ mo wà surprise pé bàbá yóò mọ̀ mí rí náà. Irú àwọn tá à ń fẹ́ tán gbọ́dọ̀ jó lórí wa nìyẹn. Bàbá Ayọ̀ Adébánjọ bàbá bá mi ṣe meeting. Bàbá yẹn ní mi kẹ́ ò lè mí ẹ. Ó ní torí pé ó tá à ń ṣe ó ní Ọlọ́run bẹ gbogbo aládé wà lẹ́yìn. Bàbá dáadáa bàbá yẹn ní mi ò ní mi ẹ. The same thing bàbá Akíntóyè. Bàbá yẹn náà dúró gbogbo àwọn bàbá yẹn AIG alápẹ̀ni AIG ní Sunday dárúkọ mi tẹ́ni tí bá sọ̀rọ̀ pé mo wà pẹ̀lú ẹ̀. Àmì AIG tún jẹ́ alápẹ̀ni I'm with you. Ó tún wá bí báyìí bàbá jókòó mi tàjọ́ ń ṣeré bàbá ní ẹ̀yẹ fọ́tò ẹ̀ ṣe fídíò mi. So agbọ́dọ̀ mọ kẹta ń ṣe pẹ̀lú àwọn pípù yìí àwọn ní kí oṣù yìí tó parí sóṣù kẹta àwọn pípù gbọ́dọ̀ mọ̀ pé Yorùbá náà bu àìsàn rẹ̀ rírọ̀. So Igboho tí mo bá wọn ṣe film trick ni mo ṣe fẹ́ bẹ̀rẹ̀ film pẹ̀lú wọn báyìí mo fẹ́ káwọn Fúlàní ẹ mọ̀ pé àìsàn gbogbo ìtàn tó bẹ̀rẹ̀ àwọn ọmọ yẹn ti pé ètò mi bá ń ṣe báwọn tó ti ń bọ̀ pé kí n jọ wákìlì tó ti àtàkì àwọn olùkọ́ láàárọ̀ yìí ọmọ ẹ̀mẹ̀ ọgbà mi ní 10 minutes tó bá gbọ́ pé mo gbéra ń bà ní mo fọlọ́ múra kò gbọ́dọ̀ lórí mi bẹ́ẹ̀ kì í ṣe pé mo fi lérí wọ́n ìtàn fún mi terrorize wa lórí ilẹ̀ wa àwọn òtó bẹ̀ ká lọ sílùú ọmọdéwọ̀n kan báyẹn wọ́n bí wa ẹbẹ̀ rèé kí lè ṣe fún ọ tó ti ń pẹ́ kí wọ́n yọ yín láfi yóò safe lọ́dọ̀ àwọn ibi táwọn fún mi ní confidence dé àwọn bàbá wọn jẹ́ kẹ́kẹ́ lọ́dọ̀ yín 16 years tí o bá ti ṣe àjì kẹ́ ìlélẹ́yìn 16 years tá ti ṣe àjì kẹ́ ìlélẹ́yìn ìgbà tí bàbá wa ṣe jọ ṣe mẹ́ ó ro tẹ̀tì ẹ̀ nínú ó fa Hausa ó fún Yíbò ó fún gbogbo ó rú mọ́ra èyí débẹ̀ ẹ̀ fi lọ̀ wá rárá ariwo tá a pa díẹ̀ lẹ́fílẹ̀ fún wa ní ẹ̀fọ́ sẹ́ fún ayọ̀kan yìí yóò bá ò débi general yẹn rí Hausa ní ṣe general wa láti jọ tá ti ṣe yìí kí ló ní táwọn bàbá wa ẹ̀ tà wá fún àwọn pípù yẹn tó bá yẹn bàbá wọn lọ́wọ́ rẹ̀ sọ pé tó bá tó time ó láwọn ọmọ ọ̀dọ́ yẹn wọ́n kàn máa dìde from nowhere
àsìkò ti tó kò sí pásọ̀ ìdájọ́ sí mọ́ torí pé àwọn gẹ́rí pé Yorùbá ti já báyìí sí Yorùbá ti já tán ọmọ alẹ́ Yorùbá ti tẹ́ ọ́ parẹ́ ló tún mọ sọ̀rọ̀ pé ohun tá à ń ṣe ọ̀dà lásìkò tá a wà yìí kí ni jẹ́ bẹ́ẹ̀ bàbá mi rẹ́dẹ̀sì yẹn pọ̀ tẹ́ bá lọ sọ́dẹ̀ kó sọ máa da yẹn dóni àwọn Fúlàní ọ̀dẹ̀ wà àwọn nugbó wọ́n dẹ̀ dẹ́gbọ̀dọ̀ ọ̀dẹ̀ wáyà àbó tiẹ̀ dà lórí ilẹ̀ bàbá wa ó tún ṣẹlẹ̀ lẹ́nìí ẹgbẹ́ Ògùn state wọ́n lọ sínú skul kan ní Ògùn state ní owó dé ìdíròkó àwọn aláléwọ̀ ẹgbẹ́ bẹ́ẹ̀ sí wọ́n fẹ́ wọnú tó fẹ́ kọ́ àwọn skul bẹ́ẹ̀ lówó dé lẹ́nìí lówó dé ìdíròkó lówó dé ọ̀sán yìí inú rédíò náà ti sọ pé àwọn Fúlàní ti wọ skul kan bábá lówó dé ìdíròkó wọ́n fẹ́ lọ kọ́ àwọn skul bẹ́ẹ̀ lásàrè wọ bẹ́ẹ̀ láti fọlé wọn pàpàpàpà lálẹ́ wọn kó bẹ́ẹ̀ àwọn skul wo ni wọ́n gbé lọ́pọ̀lọpọ̀ Ìgbòho nínú lówó dé ìdíròkó lẹ́nìí on the 18th February lẹ́ni 18 yìí ni ẹgbẹ́ bẹ̀kẹ́gbẹ́ ẹgbẹ́ ìbọn lókun onídìí òun gbé rédíò sọ lókun ṣe pé àwọn Fúlàní ti wọ skul báyìí pé àwọn ọlọ́pàá tẹ̀ mọ́ lọ́bẹ̀ àwọn alálọ́lé wọn ọlọ́pàá wà bẹ̀ alálẹ́ wọn lọ́bẹ̀ àmì òjìnlẹ̀ síbẹ̀ wọn lọ́bẹ̀ wọ́n kọ́kọ́ da mọ̀lú wọnú skul yẹn wọ́n kó wọn arọ́wọ́ bẹ̀ káwọn tó sáré wọn lórí wọn lórí ilẹ̀ wa ariwo làwọn lè gbọ́ pẹ̀lú escort méjèèjì pé àwọn yẹn dáwọn dúpẹ́ dúpẹ́ àwọn Fúlàní tí wọ́n ti fẹ́ kó yẹn bẹ́ẹ̀ wọ́n ti fẹ́ kó yẹn skul bẹ́ẹ̀ ẹ̀ẹ́pù wa ẹ̀wọ́n nǹkan báyìí lórí ilẹ̀ wa Ọlọ́run ní jẹ́ kọ́ lẹ́yìn o ẹ̀ẹ́dẹ̀ kó wa jẹ̀pẹ́ ẹ̀gbẹ́ wa délẹ̀ lórí ilẹ̀ lérí láṣẹ Ọlọ́run torí pé gbogbo nǹkan láyé ètò Ọlọ́run ni Mósè ni ẹ̀yàn wọn fẹ́ lórí kílé tẹ́rù ń báyìí ìran mẹ́rin lọ́lọ́run dá sílé ayé àwọn ọ̀rẹ́ àkọ́kọ́ àwọn tí ń fẹ́ tọ́lọ́run fẹ́ tiwọn àwọn ọ̀rẹ́ kejì wọn fọ́lọ́run Ọlọ́run náà fẹ́ wọn.